Olúwa yóò gbọ́ àdúrà yín. Eléyìí tẹ́ ẹ̀ ti rántí àti béèrè Olúwa yóò ṣe fún yín. Eléyìí tí àìgbàgbọ́ ò jẹ́ kẹ́ lè béèrè Olúwa yóò ṣe fún yín. Ojú ò ní tì yín, ọ̀tá ò ní yọ̀ yín, ojoojúmọ́ lẹ́ ò máa ríre, òkè òkè lẹ́ ò máa lọ. Gbogbo ohun tẹ́ ẹ bá dáwọ́lé yìí ó máa yọrí sí rere. Ebi ò ní pa yín, ẹ ò ní wọ àkísà, ẹ ò ní mọ ibojì ọmọ yín, ọ̀tá ò ní borí yín. Ẹnikẹ́ni tó bá lòun fẹ́ dènà yín bí kò sì sí nǹkan kan tó ń dènà irin, irú ẹni bẹ́ẹ̀ ẹ ó tẹ̀ wọ́n mọ́lẹ̀. Ẹ ó ṣe àṣeyè, ẹ ó ṣe àṣeyege. Lójú ọ̀nà yín gbẹ bá ń lọ báyìí, ire lẹ ó bá pàdé. Nílé ire yóò máa jókòó dè yín. Gbogbo ìgbà tẹ́ bá ti ń ké pe Ọlọ́run, wọ́n máa fi iná dáhùn àdúrà yín. Ìròyìn ayọ̀ ni ó máa gbọ́ sí yín. Olúwa yóò fà yín mọ́ra. Wọ́n fojú àánú wò yín. Ẹ ò ní ṣubú ara, ẹ ò ní ṣubú ẹ̀mí, ẹ ò ní febi kẹ́yìn ayọ̀, ẹ ò ní fàkísà kẹ́yìn aṣọ. Níjọba Ọlọ́run àwọn ní wáyé tì. Bẹ́ẹ̀ ló máa rí. Orí yín ò ní kọ àdúrà, tí yín ò ní ṣòro ṣe. Ayọ̀ yín yóò máa kún àkúnwọ́ sílẹ̀. Lọ́dọ̀ Ọlọ́run lọ́ọ̀ àjọ máa wà ń bẹ̀ ni. And so shall it be. In Jesus' mighty name we have prayed. Amen. Now the greatest hallelujah you have ever shouted, let me hear you shout it now.